Don't worry, yeah, what if you attack it away? Mammy, we are but it's my eat, we are the new way at our phone. You mean we are in the day? Why are they? What in the yard in the kitchen? About we see. Adesuwa. Oh, go me put on a the phone you go me not talking. Bukoni ugu me pe ni an renu mi na o iwe ipe. Oh, go Adesuwa. Ni pe o iwe pe. Give me ko di wa chi e nu go Bukoni e. If you want tele mo bo. Aye ke if you bo kan lo mari na u. Adesuwa, ona Adesuwa. Oh, Adesuwa. If you make your vlog han, e bi aka ya te here. Oh, when you Adesuwa. On a other than you knew. Oh, my joy. My joy. Where till you many? I don't want to very bad. You know what Naka gbana gbesa la re na ma noje won mi o ma mo ri ma gbe ko o na gugbe bi ogbo kan bi mewe na gbe bi me ro wa e ma ta ina do egbe mi o una do egbe dan ho iya ta ma wewe o ni je ko le me je me kere e ro me na kije ko fiare e mi ni alawa mi e bo pa na he salopo o ya de gbe we eni mi ami iya dawa o kiye ke o gbe fo e ma ta emi ro pa be lere e ma ta e de ni mi adegbe gbiyan ibe yan dugbe arowa nu ke mi e ti o du ata lo be ma unu ayata na bi o ma ta yo unu we be yata e ma ta unu we yata e de ne doro ase yisi na we gbe ne mo nu kwe nu we nu awu du ata lo jo be o be ma me o mo be o gugun a me we gugun a o dada o gbe gugun a e ma ta Ogwana, every pagwa kwa Toma. Ogwana gugwe u already to alaja. I give it. Na ga irene itama e. Enu we yake na na mi we na o ama nu we na de oboka mi me. Enu no ruwe yeke ya mi so. Afie mero. Ogwana gwa. Afie mero. A give it no ya sunwe. La ke wo donu mu nu we no mama ni go to. To atalo jo me ke na to tari bi o no re o to tema. Munu no mama ni go to ma me ro pata la o ya le liwe ata lo go. Hey, ile ko gazeti. Ebi o ro iyeke. Iwi ya ko gazeti. Ebi o ro iyeke. Ijaji gwe enane o mu egboto mi. O la se ni ma be we. Iye jo bo se kanu. Ijo bo se kanu e. Iye bere we. So ko gwa na egwa. Kuwe ki wo wa alaja gwa da. Ita ma we ne. Gwe da egbe mi o. Agbawo kan na izo bi ene. We ata lo kan wo do. Dugie. O kana ruwa. Dugie. Baba. Lare. Baba. Wa. Ti wa relax wa la. I'm so tenere kunje. Igona otun are. Yo dine. Baba wo e mi. Dine.
deve tomar aqui. Não. Me fala no gente, eu sei. Lá o Iwadiae, bí wọ́n yẹ ń wá mi wà láwùjọ. Wàá sì mọ̀ wẹ́ láti ẹ̀wọ̀n wá náà. Wà ìbánu ọmọ ẹ̀rọ normal lòsùn wà náà ẹ̀rọ ekiri wọ́n wà tó táyì ìwà wà tó táyì nìyẹn wà láọ́ o máa ní ìwé níyàdé sùn wà ní náà ìmọ̀ pòpò mẹ́bà wà náà onílẹ̀ náà yìí náà wà láwọ̀ gbogbo àìdèfì ọ̀bọ wà láwọ̀ gbogbo ìwé wà láwọ̀ ní ìfọ̀wé amúbọ̀ gbogbo àwọn láwọ̀ wò yà lè ráyè tó ra nílé ìwà hìn ayé ìmọ̀ náà lè yóò tó wà mùjáde rẹ̀ ní wà kéré ráyé láwọ̀ wò èmẹ́fà wẹ̀ mi hẹ́kà bọ̀ wà gbogbo ẹ̀ẹ́túnṣà láwọ̀. Ọjọ́ ọmọ rẹ̀ ń sàmì ṣùpọ̀nù orí níwáàtì ẹ̀ẹ́dọ́sà bí iná níwáàtì ìsúnkì ní rírí wẹ́ẹ̀dì mẹ́rin wẹ́ẹ̀jọ ọ̀rọ̀ máa ti bọ́ mi yá hàn sí mi lòdì gbé. ní ẹ̀fọn ni mẹ́ta náírà rẹ̀ lórí tí wàá gbé nínú ìyàdí mi ná. làwọ̀ ṣùṣà láwùjọ làwọ̀ ẹ̀ẹ́dẹ̀lẹ̀ ní ẹ̀fọn àtànáwọ́ ọ̀nà ní àtẹ̀bọ́ ní ìyẹn tì mẹ́wòrán gbé gíyàwó híyàhíyà mílẹ̀ gbé amúyàn. Ọmọ ṣe máa ń ta mi. Wọ́n mi ta ẹ̀ẹ́dógún ẹ̀zẹ̀ ìyọ́nẹ̀ skul gbẹ̀ni mi á fi wẹ̀wọ̀ rẹ̀ rọ̀ nínú ìgbà ẹ̀zẹ̀ dọ́nà ọ̀sọ́fẹ̀dọ̀ wẹ́ ti zẹ́ gbogbo ọ̀zẹ̀ ọ̀rọ̀ ẹ̀wà rí wàá gùn àbọ̀yẹ̀gbọ̀ òyẹ̀gbọ̀ finiṣẹ́ yàn àwọn ẹ̀sẹ̀ wà lórí ìyọ́ mẹ́ta yìí. Ọmọ ń gbé fúdé mi ríra. Baba. Baba, oye se o na to pa no we hiwo. So kuma obo ba ele je si. Papa de Ehigie. Como é que é? Eya wa ton. Eya ma clear. Você não tá aí, né? Oni na. Baba me wa Ehigie. Como é que é? Ọmọ ẹ̀wọ̀n lè làwọn ẹgbẹ́ ní ṣá. Bàbá igbó egbé ní ìgbàlígó. Ìgbàlígó. Àti ìgbàlígó ní. Bàbá, wọ́n ló fẹ́ mi small thing. Igbó mi. Ẹ wò bàbá, wọ́n àwọn mẹ́kọ̀ wá ṣe gbí mẹ́, wẹ́ mi górí ẹni mẹ́ wá. Ẹ wò, báyà mi wẹ ẹ̀gẹ̀ nígbó yá gbé ní ẹ̀gẹ́ nígbèdó yá nínú. Ìyẹn wọ́n wá bẹ̀ ta. Iye wo wa tebe ni gwegere ya gwe ya nowhere. Papa, why they do me like this? Oh, mu wo bi me a. Ugbo wa bi ku wa pa me ko le wo wa ha ma me. Because I will ya ni da me. I know it not clear. It not balance. Papa, iju go kono ro do. Oh, jo wa ma. O do no we go. Pa la wa mi ari ne. Oh, what se gbi me na dugi. What say I do na? Me talk about my Maya. I don't know what I do. What I do this my purse. What I do this my purse now. But what I do you? You go ask the ancestors. You are no. Okay. You know when we can go with no ceremony no one. Ege kege no ya no go. You go at going. Huh? Every imami go ri ne. You da ki no go see mo bone. Jesus. Iye. Baba, who why direct how many where? Women. No rigore. My no dey bring money come this asabi. No problem. Who all want sinner? Oh, don't want sinner na me where you can name me emi duna. Clear. Metro, you know dey clear. Baba, this matter e no go good. Any dem ma, e no go good o. Emma. Mo kana wa rock be nya. Yeah. Me ado bo an me go iri enu e. Aga gwalo we sina gbe wo wa ni ugwaligo yan bo me de. Omi ro bo me o. Baba. Vamos lá. Baba, we se kakabo. Yeah, de no le pon me je wo yi. We se We mo office. We go be be na e to wa se wo ke kakabo. Wa e le ja lu di go. Ìwọ yẹn wẹ́ gbé Ìyẹn bàbá. máa yé pè ní ìfẹ́
ìmọ̀ ìwà sí sọ́nù wẹ̀rẹ̀ fún wẹ̀. Ẹ̀ wọ́n máa rí tó ní wọ́yọ̀ o. Mọ́ kúlọ̀. Papa, bow with the world. We have all of you. We gave it Àjò àbókìn. Ọ̀rẹ́ máa rẹ̀ àkóyọ̀ wẹ́sì rẹ̀. Èèyàn yá mi ti wà. Láti rẹ̀ ìwé ìwà kóbi. Lóńdà àkúgbè ọ̀ ẹ̀tì. Ìwọ̀n ìgbè dènì náà wàhálà gbìyà pẹ̀lú kí lọ́mọ ẹni amáyédènà ó gbé wá kú ẹ̀ wà kó gbè láàmì ẹgbẹ́ wáìkò àwọ̀ èèyàn pa wọlé ìyá gbogbo hàn ọ̀rẹ́ mi ti wá rí náà. Baba, so wọ́n máa kó gbé náà. Ẹ̀dọ́ ọ̀dìyàn ẹ̀rọ gbogbo ẹ̀rọ. Ìyá. Ẹ̀rọ gbogbo ẹ̀rọ mi mẹ́. Ìyá, bàbá dọ́mọ lọ yí, tó wà lọ yí. Ẹ̀rọ ẹ̀gùn rẹ̀. Wọ́n ta ọdún jẹ́ gbẹ̀lọ. Mẹ́ gbẹ̀lọ. Àtẹ̀lẹ̀yà tẹ́jọ̀ tó ègbò mẹ́tẹ̀lẹ̀ wà sáfọ́ ìṣẹ́fìwẹ̀. Gbẹ̀lọ. Àgbà súnmù ṣọ́ wà kú gbẹ̀rẹ̀ gbẹ̀rẹ̀ tó gẹ̀ wẹ̀lọ. Wọ́n pa ọ̀rọ̀ àjáde gbẹ̀nà wọ́n pa sórí wọn ní ìwọ àwọn tí àwọn ọgbọ̀n bọ̀lọ́pàá wọ́n bọ̀ bàbá gbẹ̀nà ní jílẹ̀ òmù àdíà iye tó ní mẹ́mà wẹ́ bàbá ní ti wá ẹgbẹ́ ọlọ́gbọ̀ wá ti mọ́bà ìfẹ́ ẹ̀bẹ̀ láti nígbà wẹ́ iṣẹ́ bàbá wà lè wọ́n lọ́nà ẹ ti wà pọ̀ wọ́n lè jẹ́ ò mo tẹ́jú wà jẹ́ ò ilé ìwúwo àdúgbò bàbá mi tẹ́jú wà dé ọ̀bọ̀n àti wọ́n ju wa wọ́n lọ́gbẹ́ sọ̀rọ̀ wẹ́ wọ́n fà wẹ́ ẹ tó bìí wọ́n gbé náà wọ́n gbé náà Take your time. Wakoko gbere ni. Take your time. Wakoko gbere. Nígbà wà nínú ọ̀hán ìwà. Wọ́n nígbà fún mi ọ̀hán wọ́n gẹ́gẹ́ ọwọ́ tí wọ́n gbé. Wọ́n bí ká tàmà wẹ̀. Ìgbẹ́ nu kọjú rè. Ẹ tẹ́tẹ́ pé ya tàmà wẹ̀. Gẹ̀ stage ni wọ́n wà yẹn na bàbá ẹ̀. Ẹ ìdàmì yẹn gàgàgà. Wọ́n ẹ̀rẹ́ ìlúkẹ́ ìwé kọ̀wé. Uwe. Ukpọ̀rọ̀ ọ̀wẹ́ bàbá ó fi ọ̀ṣọ́. Tí wọ́n yẹn kẹ̀rọ ọ̀rẹ́ stra rẹ̀ bàbá wà yẹn. Ẹ ìdàmì yẹn gàgàgà. Wọ́n bẹ́ẹ̀ tùgè. Ìka tàmà wẹ̀. Ìgbẹ́ nu ẹ̀gì ẹ̀ tùgè ya mọ́ bíbí nù ẹ̀. Abe tu gere na gbe ọkọ ma bo kwa. Sister. Ipege tu wa kede kun e. Ipege tu wa kun e. Baba waka mi so ko. Ka mi ba e do ti we se me bo bo. Wa se mi e. Je fais pas bon. Oh gaga, on va tu e. Tu pa u be. Où me mère? Be se e se jo e. Sister na ti be ku. O ha ja gun. Wo pa. Edu je o sáré me wa inu. You know ya. What's the name? Go try. Who tell you that? Oh, I go down. Oh, I go down. What? What go be me? What go be? Eh, mo wo de gbe down me nu down na. E dari o. My way. What? I will do it. What you say there? Papa. Where's more than the yeah, yes. Seriously. Papa, on se papa. Yo sáré mẹ́rin wá. Dale. Sáré. Ló ti gba ewé tí à. Lẹ́rìn.
Eko. You no queen. Dia ija. Eko. Jẹ́ sáré mẹ́rẹ̀ ẹ̀dúkẹ́. Ìgbà kẹ́gẹ́ ẹ̀yìn àyà ìfọ̀n ẹ̀dúkẹ́ ẹ̀dẹ́dẹ́ rí ẹ̀yẹ ló sáré mẹ́ẹ̀dẹ̀gùn akáká wọ́ bí ẹlẹ́yà òun ẹnu lẹ̀ ló sáré mẹ́yà dín ẹ̀dúkẹ́. Oi beje we na yi. Ose ohun e kan no. Ose no italo. Ko. Ohun e kan no. Ofu. Na me, o ge dugi be osabi mi ni wetani. Oh, no din unu no ya din we. Mo ya wa ona fi obo ye ka wa kin we. Ibe gwegbon e ti gwegbon e ti de bae. E ti oni de bae. Ibe gwegbon. O sade me ye be ko gbe okin ye. E duke obo na be ye. Ovbiye. Ose ya gwegbon adon me be si ezo ni se. Oni se Ose kana me bugbe. Ona wo fo. Mo fo na ni. Ohun e kan. Ko gbere ni je pepe tene. Ose. Gunwe. Ovbiye. Do rien j'ai pe fin Ovbiye na ji. E fa kwe. Yo mo mo ku abe ma. E do that mo mo. Ye uwe no lo na bi. Mo gbe baba ne, abi? E be ti we so to na. E gi tete vie, e pretend vie. Wa ki awon total e ba fo me. E mo ka gwo no sunu de. Osun ne. Betu me mu we da o. Uwe mu we da e. E de fo me mo paro mo alagbede mo ma won to. De mu ipe beria. U wa le mu ipe. U ko baba wa ni ma da bu egbe. Ma bu egbe. U ko baba wa bu egbe. We je pe o me kide fi baba o ti le fi ese. Umade adu wifa. Wifa na wa contribute to e no gbe baba. Wifa na gbe baba. Because o si wa ye baba yo o gbe baba na. E baba ma wale. Wo si ibe gini ade. E baba ma wole. Baba ma tu wa. Uwe me. Ovbiye no. Ovbiye Otwe. Baba wune. Ono na wa wo ye. E baba wune. Agun wa ba igowa. Ba ya gara wa ni mo sun be bo sun no. De no baba wune pa wune. De ni me si wo na. O duke mu gbe. Me ti gbe duke kwa. O sare mo hin e ti ko na ma o da re. Ha. Sa baba me la o, wa wona no mu wa. Rosarie me. Call. Ijebe. Call. Bebe wona kwa gba. Bebe wona kwa gbo ni je na. Awa ko papa wahala ni. Egbe gbo me. Egbe gbo me. Call. E ba ya tu. Ebe na mesa. Mo jala. Imadede awo egbe ninu awon do na kaka. Ija. Be na ya de oku egbe ni. Oni were do sama. Oni selu wa do do sun ezo ma teme. Ko se gbe me ri oni. Mo bu wegun a. La mi se. Wewe. Macho. Ija.
Desane na hin. Were do boy ye fe a. Na ba ka ma pe na hin a. Eniru ni romo to wa. Baby jame. Ma do to. Ebe ya lo no na la be. Ha? Ebe ya lo na la be. Iya ma mi wo. Awu wa ta wa me papa. Ovbiye. O kekere na be lo tore. Do mi. Ode na. Ese boy ye se do abi mo. Iye bi e bo wa. Ọ̀sẹ̀ nu mo egbe toto. Tu la owo. Nu ewe bo. Wa kebe na ya vie supo na de e de gbe bu e de. Eyi de gbe de. Ni te gbe. Se be gbo mi. Se be gbo mi. Emi o ba pa. Sabe we ko. Ọ̀sẹ̀. Ko mo egbe toto. Jimmy. Ibe ino sunu bi igegwa ogo tene ere sari mi. Imayi. Ogun na go tene ni a. Pa mo ti. Ibe no tawo ya sunu we. Amada ofra, all lem. Egbe ewu emi. Okoni wutu mi aso koko abo. No nya ri. Ogwetu e. Ogwetu. Ọ̀dọ́ mi gbé o. Ọ̀tẹ̀rẹ̀ ní ẹ̀gún à, ó ní ẹ̀fún sẹ̀. Àbí gbọ́ máa yú fún mi bẹ́ẹ̀ wá. Àmì òtọ́ nà náà mi. Lápò náà ebe sògùn yẹn, ebe yàgé. Ọmọ. Igi ẹ̀sìn yà bẹ́ẹ̀ yọ. Ẹ o. Ẹ̀dọ́gbẹ̀ ìwàgbẹ́ máa gbóná àmúyẹ́pọ̀. Àwà. Ọ̀tẹ̀tẹ̀ mẹ́rin àgẹ́rẹ́ agbọ́n nìyà. Mẹ́rin ọ̀gẹ́ èrè yẹn. Wẹ̀ náà. Mẹ́rin èrè yàgé. Ọ̀pá ní ìfànà náà gbọ́ngàn gà jù náà gbé àrè jù. Ọ̀yọ́. Ogun náà gbọ́ ti mẹ́ni. Ọ̀nà ayé kẹ̀kàn. Òfin àgbẹ̀lẹ̀ dàgbó. Kàkàbọ̀ náà ni. Àmì òtọ́ nà. Ọ̀nà hìá àmàbẹ̀ mi ẹ̀wẹ̀ tárí bẹ̀ mú èyí sí mi gbé. Wẹ́tọ̀ máa rí rọ́nà sí. Àmàdẹ́dẹ́ wọn fi àná wà hàn gbẹ̀. Lákọ̀ ilé bàyà kó fún ẹ. Leba eno me we aye tiri ba ni me le sin me ma ti yi mi awa ye ya manage yi o de ko awo lega mi we fe me fe go ni sin Awe hia mo go yo mo. Otema. Ni ate. Inu ate bo we. Erugbe. E o te keke na di go nana. Na ya ri na gbe na. Ha? Ni go ba o me ga ro le no ma ye gba le. Me ga kan mu gbe gege ni. Okun ekere na bi we. Eberu we budu po ni e ban ka ya mu go je you wo mu ne wo gbe ake gbe do we me gbe Iya we ya we na ya we ro ma o ne so that you know clear make na you ya se bo no o do mo ye o we ya do mo wo no ma ka ma we se e no te keke e me re rugbe da dun ni ona te keke so pon le no gi je na ni a gbegbe yo Ọbẹ̀ mọ̀. Iná dá mi ò kábọ̀ dá mi. Ó ní sẹ́. Onye tẹ̀rù wẹ̀rẹ̀ ìgọ́dá ni ẹ jí mẹ́. Irú wọn kẹ̀kù. Ṣé mọ́lẹ̀ jọ ẹ̀ dàkí ètò òun ni à? Nà mí ẹ̀wẹ̀ mí àrùwọ̀ gbàdá kí ẹ. Agbègbè yóò wọ̀ wí báyìí. Ọmọ abẹ́rẹ́ wa. Yóò ní sẹ́, òun yà á rẹ̀. Ni kaya mi pa dos ni ado na me queda na ni se na ya e de de bo wa ya afia Uwadiae
you give fear. No soon. Ini seti apa? Ini pataki. Where else are you? Also, we are 12 killing me. Go. And now we're in yes. Oh, Tari. I love you, Yiki. Go, what Tari? I come for no go. No doubt of your hand. Now cook by your Yiki. Now what would that can nowhere? No. But when I mean when I that money, away the fear to go you. Yes, you're there. I don't wear I'm not see Betty. I must see you done. Another will go about not buy no West. What's it for? I'll give it bomb. And you will be me. Egg me when. Ultimately, look at you. One more make out there. You were away. I will say, it's so my movie. Yeah, uwe wahala. Uwa monopoligi. Uwa monopolenzo. Uwa fu. Okay. Uwa fu. Uwa tobacco. Sure. Ni yue una ni yabe yue ke bo geba e una. Eguyan due. Yeah. Mo bi wa ya. Mo erugwa. Ile mo egbe mi agba ogwa to the core. Imwegbe. Eja adesuwa. Kebi jue eyin akọ ikode enezo akọ egbo wa o egbo mi we iya ori ya we na mi egbe emu ni biale wa ya no wa ya okun ya gegbe egun ya do ni ma egun ya do e o mesinu kina wa kian ni agbon amawe o sa bo adebawe wa mu se nu o ma gbezo ma iya bo ya hiyo imi every me biale imi yo ya hiyo I was saying, yeah, but for me, I don't prefer, I was the devil when you are Talova. And the day, and take a beer up a moment. If they were me, if I were with me equally, in love me. So, ma, again, I only have sisters or mobile. If we are more religious, when you're on the Yayona, Abba, Prato. At the middle of the Gagao, Imana Roba, Yanaga good, go survey. Make peace. Yeah. Moi, come in, want to. Let's see. I met one Latia, you need board. Where we Nikaya? Yeah. Every metation, I will hold. What to? Oh, you flower. And when you put a go back, so say, oh, you mean a food be. Oh, food be, one can be. A bolivi. You want the money more bow as a zo kubakere, one in a yakis. Every day I'm coming. Yada suba. That's your winner. Oh, one way weggy. What's soon? More yada had a quiver. More yada a quiver. One a good look at it. Every man, if we say, oh, Yanni, a bit of coin. I make the allergy. I'll tell you about. Oh, well, what's he me? Ni ade no ava no mo we pa no we sana wo ojo ogba da fún mi imo ojo na ti egbe eyin mekun gbe una ata lo ku mi e ugba bi won pa ebo o were obi me na wo ri aya we no we me nege mi mefo ruda o we mi no pe mani du uwo toye eri me kai igu goje ike wọ́n ṣe ní kí ẹ náà mi mẹ́fọ́ lọ́dẹ ṣùgbà kí mẹ́kẹ̀ mọ́ máa ń wọ́n mẹ́rin kú yóò tọ̀. Rúdọ̀ wò kàn. Ọ̀bọ̀bọ̀ yà sí. Ẹ bá ta. Àmọ́ bí ẹsẹ̀ náà sàn bọ́mọ̀ yà sí. Ọmọ ebe nùgbẹ́ yìí ta náà ayé yìí fi ému gbọ́ yẹn part 2 ẹ mà hìn àlànà part 4 ọ̀hìn àná yẹn. Ẹ wò wọ́n náà. Ẹ má ta. Ẹ sùnù. Rúdà ọ̀bẹ ti gbọ̀ kú ẹ rí ẹ̀yọ́ gbọ́ ha mi à lè lùgbẹ̀. Mi à lè ta mu gbẹgbẹ. Ubi apenu kewu uga gbeya o mi eveze lori ewe ade umi ogwala o legbe la wa mi a uwe serio
Me I we say the other suwa. Ime we meta mu we. Nu we here so na. Me I be set you we. Eru we uwera uwo ku so ya ni. Era ihiaru da we. Ihiaru da we ni a ni fi pege wi ere. Ruda unyi mo etogba. O ku seri be ya ni. O mi ko sa meji. Inu gba. O go na luge. Inu gba ju e bo wo egbe na. Ana fian e. Rade suwa ino we. Iwi no we. Ope no ma set you wa e. No yo ku vanyi. Oni mi. E uki. O le gbogbo. O le gbogbo. Ni yo ke mu gwa. Ogbo am egbe me. Ọmọ no ri gai. Egbe na oko. Ọmọ se do ri e ma. Na egbe ma oko. Rade suwa. Uwe le nugwa gbe ni me aye. Ise ti aro. Mi a uwe se do. Igwo gwa na igwa. Egwu ipe egwo kwa e. Oni mi. Iga gwa e fa se do. Me we lenya. Ayi fie mu gbo. Me we lenya. Me ku gwa de. Me we lenya. Mi a uwe se do. Uwa legbera. O ke ma na le gbo. Ugbo do kia. Me we lenya. Ikewe. O to okay. We ani o. I will say na. Okay. Eh, me o yes se ni na. Me na hia me. No ja hu me. O ko na o. O so agbe ne gbo ni. Ya se ti wa. No da o ti gboko. Eri e yogwa. O bi ati gboko eri e yogwa. O bi o temi no se. I give me. E ya ge mi dugwe. I di wa kiri se na. I ko ni de we ya tie me. E ya we ya tie me. Yari I will to give me yogwa. I ma tele lo mi. Ge no tata. No da o bia. Uro bia. A o be mi. E ko na je mi na yogwa. Won me gbogwa. O ye nso wa na ko na. Ohun dana. I ma gwa. Ya lu e. Uwadiae. Ibi owera. Desuwa. Ave po. O ma se. Desuwa. Iwi di owa. We look what you. Ija. Uwadiae. Iwi di owa. What's you? Ave po. Agbeko. Iwo ma se no fifu. O je na. Agbeko. Desuwa lawa. Uwe. Mo ba se mi aya le lije. Lale ire. What? Ni aya sa Desuwa nuwe. Ah? Iwa mo wa na. Imulelegbe. O kan ma gegbe o ki ma igirie. Irie. Amekele guya. Ado do ma me abogbe son. Woto nana. Woto nana. Abu do ma abogbe son. Di ma wo gbo panu. O ga seje. O ri me boy. O we me. O ko nu we ri do ba me wo gbo. Owo mi me ma popan. O ge yin mi wo. Anya pa mo nya pa. Ame mi gata. Ara Desuwa ipa. Lawo. Ni aya so mi me. Imu wa. Imulelegbe. Gapa mi me. Desuwa. Uwadiae. Ọmọ koki. Dami omi ọmọ koki. Onyi ni ju na. Eri opo na te po mudu gbe. Wa ge wa bobojo Wa bobojo La bobojo. Soloku. Gapa mi mege. Egbe pego kwa ipa. Ye Desuwa. Wo ko nu ri la wa o. Ije ni oko na. O ni edora. Wo ja sei. Desuwa. Wa go bi you Ufo na. Uwo. Ama ilejo ka leri. Igugwa na kewe ka te pa de wera ka go de wera a me to take ire ma kogwa ire ma hey mata ya Desuwa ufo uwo ki ko mo Yefa owi wakodo gode wasunu Ome unit amawe na gwalowe. Wo mi me. Je ore ma setu kakaka. Ukmo mi a. Je ikun enu ni know where is that? Ije Desuwa. You know yawo man like e no yawo beg me no yawo beg we wana azin o sun ma dede imagine no sun wana. Emi ya Desuwa o we goti me ba. Iya Desuwa o ma kan me kan. Beba ga agun egun a o ma kan mo le kin yen mo fobo wa. Udo idi o de gbe ya adi wa. Usenle do sen wi gu Iya Desuwa hin. O re o irepo o le pa o de gbe we wo bi adi we no wa we we na. Imado vera ba ku. Okay, je. Oni mi we mado ve wana. Imado ve bi me. Yo jona je ima no sun. Me fa no bi be.
Iye ri ya de suwa yon ojo. So ko pa no me ma do ve yen wo wa. I ma do ve feru we no ve mu mori yon yo to wo wa na. Imi are mi pa ne bi me. Udai okwo no ri ya de suwa gbe ose me. No bi me ma ve wo wa. Je wa ihe na ina. Ime Se gbe we mi ni. Ime bi me. Ane uyi me dani adisu wa be lele na yin. Ino wa wo wa na papapapa me ma. Ovyo gwe ho a. O ma ya ka kalakpa. O mi sokun pa no bi me ma nu ri onu ye eve no wa roto na. Eru nu yo bi me. Ona emi bi e ka. O ma je. Ko. O ma. Ide ni ra le mo ne ki e na. Ki o ma meri wo wa. Oy. Egbe wo be. Imado be wo wa. Ima ti gbe oko me. Idobidobo mu lele me tale me efo. Tele me aga ko papa o la be. Ta o wa me no emi ame ya pa ne. Ye de you hear what ten wa we mo abobelo. Nwe go tiri ma ge edos onigba wo. Edo ojo noro wa mo na mu kinya hu. Ma he we na. Ai. Oni wa wo we kwa gbe. Ni baba wa ya hu. Kwi be ezi we guan. Se wo wa wo le oni. O do wa ji ma bo a. Ogi we na ma duwe ma wo be bara gbo mo make na re da o e bo he do duwe. Only ya say ni we o na me wa say we ina ma gu we va unya ise me no ge je ku mete wa hwi ono we wata na o me wa gbe me ya agwa le ya ri je we say you know je you know as a two no ma go e pa tinya you know hey you was that fun Oni be ti re ma. Egbe ma ma. We ni mo ti we. Ina we obi oni na na wo awuna. Magaju wa we. What's it? O ma keke. O bo keke. O na iwe ni gbe, ana iwe beri avera ni. Emi ya fun mi. O do fun eti ado do mo go yo hu. Okay, ba iru wa ki na. Oh, je no understand. Ya fe me mi o ho da me ti ka mo go yo hu. Eti ere na hu. Opportunity ni ya lo do ya mo go yo hu. Ru do opportunity o da fun na mi ado. Ati se ni ya le lesson now. I kan gbe. Market. Gebe koki, geka koki ge beri ani. Aga iwe beri afun. Ube koki ge marriage. Je no understand on you. Ti awe marriage. Yeah. See how marriage you marriage am every time we na ami wani me time no time I me rock pan time no time me we sunu very o ya we he wa ma at least so make that era se wo ro they no get na ga we marriage yeah dey amagi mo go yo we na era ro na je iki awe marriage eja go wani bia ka gbo ba ho tene o se tu we mi na when you get we marriage ma they never get time we ma they no mai onu ko pa be na ho na we ma isha wo pa e tara we ma we gunu we ya we marriage e me ka ro ne ri agu no we marriage je la gogo o yin ro to na me la gogo la o e ya me ya ta lo we ko se ni anyway marriage na be ene je la gogo je ija ma keke of the na ma keke e ma ta yo go ma keke je e we me ita me gbe ma so me go ma keke don me we e no ti me ba je pa e ma ta o we pa si mi ije go ti ki awe marriage so why ko seri aye e be ni itaro no get to say something ma e itaro ni we marriage e we na pa si mi yo go we dele kian sunu won na we marriage ni e gwa na era ma gunu nu do ya gbokuku ga disi dawe agwa wo gbe bi ka gwan yeri agwa Yesu. Abone papa. Abone alimu dobolo lode. Wala wa to wa mu na.
máa ṣe wájú fún ọ̀gbọ́n náà. Àwọn ọlọ́pàá kẹ̀kẹ́ ayé gbà. Èmi ló mọ wájú fún ọ̀gbọ́n náà. Mo ní ọ̀pọ̀lọpọ̀ pé lọ́gbẹ̀rẹ̀ kọ́mọ̀gbẹ̀rẹ̀ wọ́n lọ ìjáde wọ́n pẹ̀lú ìjáde wọ́ta. Baba, domo, kibata. Wa kibata ba, bata ba. Domo aba, dota. Tota. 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 Domo aba. Iṣẹ́ díẹ̀. Na mi do mi o. Ni me pe wen wo bugbe. We ma disappointment. Agwa meno bole papa. Wa bole ko. Ina we o ina no wo mi adugbe orin. Ima onu me ni gba. Ima o. Jebeta uma o lo gba. Ima onu gba baba. O da fun ege na wa me na ragbon. O ma dugbe orin. Ege awa me igun no we sokun me ma dugbe orin salebe no. Agwa amo ni wa ya we se. Ima onu gba. Uwa kese mo. Na bag e na. No. Abole papa. Ina ba so be baba. Imedola dia na unda mesege ni yala dia. Na mu ma we gbo yo meja fi pon gweri e. Àwọn we oga fún ẹni awe ọmọ mi go yo be dada gbon bo iwu na ban do mi go yo ina wi pe no gba. Du eni sana. Me lo bole papa. Mo gba, mo le ra. Ini ara ya gbagbo. Owe se baba we. Eru afiama. Na de ni we ya gbe. Ta mo to we afiama no fiawe mu le to dai. Lele. Afiamo no to dai. Mu lo to dai. Yari yo pa lo. Ina na ni ari mi na. Sirawe. E ke na we. Ejo, abole papa. Okay. Sirawe ke na we. Ihe ari nu. Ami o gba. Aga gbe wa ni. Ama we ta ki ami o iku. Aga mi an ra agbe iponda no wa ni. Ìsájẹ ọ̀pọ̀ pé ọ̀pọ̀ fọ̀ lọ́nà ọ̀pọ̀lọpọ̀ pẹ̀pẹ̀ wọn àwọn olùgbé lórí iṣẹ́ àrídìí ẹjọ́ Eri me ugbe ewu no bi me mi na won do oyi me we marriage wa gbalu ge o me ala gbogbo ali so bobo ti ẹjọ́ gbe la ni Ejo ngbe owo ni ari nu yo bo wale na pe fa wale la bo wale Eko Babe Obo ni koko wa ka ni ya we na wo se na baba we to bugwe we Kebela Ijo ni Obo ni koko lo wu wa je na Kebela pa Ijo ni odo ni Iwo le baba mo la no wu baba mo ja mo we ja we no ma ni aga dede we ma gbe me ni o ni ki wo ni Obo ni pepe ni ka ni wa so jojo omi ni ta owo ede yo nu ke ni Yagba ite amu se le na baba amu jo ya se yo mu se ni jage Wage ewo pa we la ro ita re wage do mi won ni wage me da ko yi wage wage ri mi ni wa o ya si re wo mo baba bi ide ere ibo were o ya si re wo mo adani bo se re o adani wage an mo ni to de bo se re o ko
I'm not sure how possible. A better to my own barrier. I don't mean married to you. Even better, my nephew. You marriage now. That's my kind of time to tell you now. What tell yourself? You don't know what you talk about. What tell away him? You were to know she was a couple of soon. While you want to have here. Iba wa fearful for that woman. Omaro, me go. If they bury me, you move. Then I have bury. I'm not going to do marriage. Not to measure where the him that time. Again, I said in a vision of the time where he couldn't win marriage. I will agree. Where we are with theatrical marriage and I'm a king. That's where I agree with our value. One must wear one mood and make an eye around several way. But they don't say now. Yeah. You can buy a berry. I'm a moon now. You don't call a marriage. They can't tell it on it. After that, no, I'm not fit. I am a woman. You don't obey the marriage. You like him, Tanasha. I watch him away maybe 2 years, but heavy I got them. Heavy I got them. Tamawe. Oh, girl, me a call again. I don't have money for marriage. Even I will cut over marriage. Who are some people? They are some we here with marriage. I say I want to hear them again. I don't have. You go. I'll tell you better. I want to tell you marriage. You can't. You don't have. Who may go? Who go up here on you, eh? But I go. Follow me, changes to Yeah, you never do it. Water. You better look the good card being your daddy. What good to run to the Magbaramani? What's the night? I'll tell you better. I am marriage. Why can't better marriage? Jure, what I got to do people now do I nonsense. In fact, we know who are coming. Ninja. Benayena. Menaje. Ton. Iyo bana. Ana iyo wo. Yo wo. Riweta. Enwu na na mu e ma so yi. Wo ma mi no sunu. Wo gbera. Ye be otu eni kele wa kon le be. So pe yan pe ami awa osi ni obi gbera. Eri atare ni aja. Me ya na. Eyan ri. Yan ri babo. Yan na no mo. Me odio me duge wa ro pe pe. Oteno ko. Yi. Ike gwi ri da ra le. O ina fi me wi are se ba le be na. Ni eyan ro pe yan mi. O ha ma mo duge ri ma gbe ko e. O gbe me gi mo gbe ra ni. E wa ta. E lo keke ni me ta mi yen. Yi ta. Oi. O ko bukia. Wo be una wo pa wa to ta ibe na wa we gbegban wo wi. Ebi bu ni o mi. Èmi bu ni wa o.
Enekere. Eto na you dabe ra me de no keke. Eto o ti o me tuge, ye ma gbe me na mo me. E tuge no ro mo bo wa okoko no ro. O we me gi mo gbe ra me. Ke di o le mo si e. O se ni ra me na go. Just imagine. Ai me gbe me de na. Eni agwa jina, mi ya. Me wa egwe mi ya kiyan po e. E wa la re ba ni. O ha ma mo ndu gerere ma gbe ko opa mi sika nya me. Me. Jime. Wa la re ba ni. Bo ogbo ni me jaji we ro na me re wo pa jino da de ti me lelu gwe jo gbe mi na ga sunu. What ewu? We me na we mi ati. Oge no ki wo. U ya ro bi tele ya. E o me ti gwe a. We mi ati. Ge go ni what mo yen. Ge me na no wa ro na o gi vision. O ma kan wo we ra me o vision me ya he. Be no ke gi ya me ya he. Won. Me be seti me be ti be wu ya. No iwaro a. E to ti ewa. Abi etu ki ewa no iwa ero so ihi ati ara agbonu ara wira mo je me ije me but ogbona na me awaje ba me wa ya nne yan. Make you where? I do get me ma understand here. O kan where? O na ekwe ya wa amuji me ro ye. O gwe ya ro ye. O kan where? Me la ko gbo ni o. Me mu juwo no a. Abi gi ya ge wo hu. Igwe ni wata ma we zevo mo e me de bi. Me bi gwe udo wo we abu ehenu ya agu ya gwa ni ya. No iwaro a. Sebesi yan oni maka we. Tell me not to tell me. Kere mi agege ami abosi me won we wodo. Akiano a hono we wodo. Kere o how you? No akata o to ni o we boya he ya na ya. Me ya gi wo won. O pa wa ya himself. No ya ye ga no we ri o to ero. Oye ide mi arene. Egbe o ya bo kwa na be na u de egbe o kera ni me ye. Maria no bo kwa na be na. Ije ana abi me. Desuwa. O bi agbo yi. Iyi mi e fa. Iyele susu gwale. Mo susu gwale. Ye boy. Iye mo bi ero. Iye mi e fa. Iye boy. Me ke wala. No. Ori me. Ye ko wa mi ye. Na lawa. Iye mi e fa. Hey, ori me. O ama mo ri ma gbe ko e. Na, afi ami na emi ni je gwe. Me la wi e sa le ri na. Iye mi e fa. Ya ka ma o gwa na do ba mi. O do na me bo gwa na. O ama mo ri ma gbe ko e. I ka le pa o gwa de do na gbe mo mo. I to le re na yo. O ama mo na de gbe mo mi. Iye mi e fa. Ti no do eri ene no ya lo wo gwa na. Na mi o to e. Na gba mo se gan mi no ro e pe. Ori me. Hey! Ai, fi amu to he. Fi amu ya se yo. Fi amu ni. Dani. Ebe ge kwa ne kwa. Agwa me ko wa na. Uwe kwa. Ibi pa na ye. Uwo pa ti gwenye wo fe. Me dani. Itani. Uwe ke biye. Uwe be su e yo re. Ibe no wo we su e bi o re. Uwe do wa me ni. Imoto mo we wo kwa. O ta fun ma kan ma ki yen mo ko bo kwa. Ni yo gwa na ma do mo we wo gwa na. Me fo pa no a pariye. Ogun ma do wa me wo gwa. Jade ma do wa pa. De gbe gba. Ma do wa gwa. O ma mi emi lo ko lo wo gwa. De were, we ma mi emi ko ni a. Ime no we, yi mefa. O ma do wa emi ko ni a. O pe ti de mi ko yo wa. Ba ya do. Ti de mi ko yo wa. Ti jade su wa. Na mama o. Na mama ya de su wa. Iyo se wo bonu da si ya irin awo. E de mi lo pa o mo. E de mi lo mo wo na. I ka ma we. Atemi tegbe. Yi mefa. Jade su wa we ta ma. O je be ime. Ya. Imaya yi mo. Ma wo gbagbo la. Opo yo ma ma. Opo re wo la. Ime lo de su wa wo ba me wo wa. Wo ri yi mo we na. E gwa na gwe me wo we. Me ta ne igwe gwa me gwa. We ku me. Ya ta mu wo ri ero me kere. E ra me. Ya ta ma wo je ko fi akere. Oma. Iye me le ko ri mo kere. Oma. Iye ara ku ni wa le gwe wa ari agbo. Me ko gore. Yi me fa. Iko dukun de. O be ti le weta lo. Me ko gu gwa ni mi. Wa mi re gbe. Ya de so wa. Iwo mi re gbe ro gbe nenu gbe. Boyo re gbe nenu gbe. Boyo re. E to agbe mi. Boyo re. E to ri agbe mi a. Hey. Ige. E o ni me ge na. Do ni ata mo.
na woni atama akpeburu igwe me ijeme ya le suwa o give me come na gbeba o akwe gbobi we ezezo oligoligi idawe eno gaji owa ma oni we se wa rume ojo me love ya na we must marry e idawe ne buta hono odieme hono ke de be se me de de abi momo de bie hono ge bie me ime go bora ki o uda ayu ire go bora ki ige jo ije onya gbe yibo agbegwe onya do gan o kama nekere oni era won e do ma si egbe yi wo to oge o wukiyan ya de suba oligi oga tunu edegbe na egbe ezo every day by day ni pokai every day by day kugba kebe edegbe ezo wa bena e so ezo lo do ogbadosi agbojo ogbadosi mo parewo na ya keso ni wo se ya gebe ki ayiro ku eva do ni bu na ni edogwe oro para ziyo oigu yo wiye igbo na biya ibi na me gwa biye ya bo se osifo no se ni o ma se no ya bo ni tele gbebe ma no gu me gun eri akia ije beyi ba we ya mo beyi dejo ya mi na se iu ado pe va dem so ya ti stop me ya ma na suta o dan ya de so wa na ya mo we ya bo sifo ena jogo wan se ena wan yase ena wan yase ero o ya ku jogo ba wan ire o ya ku ana mi go baba wure o ke wunya do mi go yo ikwe no da wo yan ma no si obo no ke no gbe baba yan si ogo no ke no gbera mi no do ni ikwe no mi wowo ikwe ni no mala abo o sare me itie wene egege na iwe do hwene ke bakpa aowe ehowe ke bakpa uhi asono dafo oto afo uhi abere we de yoa oto afo uhi age we zene hi age gbawa hi age we when ta ero hi age eye do kama uzaze egege uni gewe na ahia ya yi jogo ya kin sama wa gba fun we ge da fun ya ge se me kin age when ta ero hi age the burial to the marriage. You go along. You
He man need your go. He said he will settle a marriage. He said to a burial. No, he went up back. God. He was a thing where okay to give away marriage when we are tired, fine. And what be your tana, you could be a god butter, and then we will be a mopia. Don't you may say, oh, my loving you quote everywhere. Yeah, who will have an eye when I walk down with that. Did you not tell me what the for me now? Women met Aluna. Imagine going to marriage. Babalao. No, get out! Get out of my house! Ebon we gidi mu go ni. Me ma kan mu gbe. I ma kan mo re ni ge. Ge o ge ma. E gbo pe marriage. Ge ni ma de fie pa. Aba de gbi we po e. Ama e we beri ania. Ama e we nroporopa. Obu ye gidi oko no adi owa. E po salobo a. I po salobo a. Obi elene. Obi elene. When I'm like, I know each way. Huh? Obielene, so you can. What about your backbone? Eto be right, Beberio. I come at Gwen, and no what the full way. Huh? You may understand. What you may mean now. Mabagu. Mabavo. Don't your way, Magigualo, dopa, as in. You may get it, yeah, tell me what's done. Oh, you are very very out. And then the marriage, you know, we are only a little party. You can be twin, can be tira, your moment in Oma. We are coming in, although you know it. I let be away. I let be away. Who not tell any get you get your way. I mean, I never say so. I'm a legend, you know. They're not that way. Where's your yokia? Can Uwadiae nene? That's your way ko. Who don't need to buy or an no vote on her. The man go back. Oh, you name na butter. Then a butter. I will not know what away in butter. Or there, I be. Oh, do ya be? Let me tell you. Why can't get a vow? Mela jamu gania. Ramet we ni pania ni agbege. Neno pe anoro igbe ni memio. Eronia. Lawa kama we. O ti igba igbe eyin mu ikoju ko hun ne ni. O igba wo uri hun de ni evai. O gba mo do pa so iye ne. Era radmonia. E me na pa. Lawa. E gato. Pardon. E gato. Why no one menya? What do I do? You know what's up? Me not you. You only me away. You better say. Ma holy me. Uma te kwaro. This one is surprise. You get at ma holy me. Okay, then where do you go? Mo you get at you when I do. As you say for me, you know, see me sit down for your ass. All my money, or mommy, or my way, or money, and me, or money, only many. I will get back by my. Oh, what do I do now? If I talk with you, I talk to you. Why do I mean? Oh, you're timid, even as I'm a coy. Una work more. A gato. A like butter. A little man there. Even as I'm a coy is sunny. Only me. I want money. Look at the back bay. You know, young your talk.
In fact, a mistake. First time. No one's on him. Get us where we were. Or master women. Or what born here? I don't understand. Epa, Mammy and Wayne and Benny. Egbema. Me no can't be no can. What do you want to do here? If I do me away no attack. I work with no. Do me away no attack. The Melute, Meloro. You swallow. Udamwe. Ama. Ya pa, de pa pa ja. Yo pa yo pa ja okay. Okay me. Pa de come on. Ya na lugo. Give me. Bobo. Woni kama we muri mi no mo na ri me osini magba de ni ando ene. Davio, ego mella. Igoni, o mai gba bi don gun. Iri wa ri enu ra hun igo. So that me kina se we adi nkun ade. Ya dori kin ni ba na no yi e. O ri me da we kunu majori. Ebede. Ndoni we wa si agba. Mama se na se, mama se. Se na se agba na se. Ni we na ka bo. Awu we na si gba na. E ku ri me. Te no ri me tomato mama de no ri me. Yahwe. Akokpa no he ye wa do e. O mo ki amu se sa wo se re. Ka bo na. What? Ya we si re ma ni ke yi. Iye ki ga gbofo. Avese, oye. Wọ́n fẹ́ ṣùgbọ́n ìyẹn máa gbàgbé ẹ̀. Mẹ́sẹ̀, mẹ́sẹ̀ mi gbà. Ẹ̀yin ẹgbẹ́ kó sáà. Lálálá. Radobo, do wa mẹ́ gbogbo. Àmì ìgbé wa sówọ́. Mẹ́sẹ̀, kí màá ká bá bẹ́ẹ̀ yẹn. Ẹlẹ́sẹ̀ kò ní gan yà. Wọ́n mẹ́sẹ̀ máa ń wẹ̀ gan nìyẹn. Dáṣẹ́ yìí ní bọ̀ mọ̀ yẹn, wọ́n máa rí yẹn náà. Ẹsẹ̀ mi sẹ́yìn dọ̀, ẹsẹ̀ wà bọ̀ ẹ̀mú wa bẹ̀ lọ. Ẹ̀rọ ifá tọ́ mi bí àṣẹ náà. Ọmọ ayé nìyẹn. Ẹ̀rọ sún mi kó dàgẹ́, o kò lè fi hàn yìí. Bí wàá wò mí, yín ní respect. La ẹ̀wò kan náà, ẹ̀gùn. Ẹ̀wọ̀n wò kan náà, káyẹ̀ ẹ̀wọ̀n wò kan. Ẹ̀rọ yẹn fẹ́ ti wú. Àmọ̀ wò kan mú ònà mú ẹ. Wọ́n tàbí kì í nígbà wọ́n tó dà fún mi lékeré. Wà á tọ́. Ẹ̀rẹ̀ yé dé. Yọ̀kan àdúrà lè rà ẹnu. Èrè ọ̀nà. Bẹ́ẹ̀ náà ọkàn tún ẹ. Èrè ọ̀nà. Ege mi nínú aṣọ dẹ̀. Mo yẹn náà kò tẹ̀ mẹ́bàá yìí lábẹ́ yìí. Ọma pé mi wá fẹ́ ní ìgbẹ́ náà náà ó pa lájà lọ́wọ́ ẹ̀. Ọgí mẹ́rin pọ̀pọ̀ mẹ́jẹ lájà ìmáà ní orí. Ẹ̀yìn tó rẹ̀ màmí. Ọ̀hún ṣe tó bá wẹ̀. Ẹ̀kẹ́ mi mẹ́mí nà mi. Èmi kà wọ́n pẹ́rẹ́ lájà. Ẹ̀ mẹ́mí nà mi olúbu wa náà mẹ́mí nà mi olúburi. Tíṣù ọ̀wá náà. Sigo 4 sigo 3 ẹ̀ rà náà. Olúbu tó gbé. Ẹ mọ̀ ẹ̀ bàbá Ìjẹ̀bú. Ẹ̀wọ̀ bàbá Ìjẹ̀bú. Bàbá Ìjẹ̀bú mú ẹjẹ́ mi láti fara pẹ́nàtì. Tẹ́tẹ́ gbé wọ̀nyí. Lẹ́yìn tí wọ́n tẹ̀lé mi báyìí. Kí ni kọ̀sí wà láwà nílẹ̀? Gbẹ̀gbẹ̀gbẹ̀gbẹ̀. Ìhù iná nílé rárá mi wọ̀ tẹ́rẹ́ lọ́tọ̀. Wọ́n ìhù iná. Ẹ ò láàárọ̀ ògùn lọ́wọ́ ká. Wọ́n bọ̀bọ̀ mi èrè gbẹ́dùgé. Wọ́n mi èrè gbẹ́dùgé ló máa ní èrè gbókò rẹ̀. Ẹ tún kí fún mẹ́rin lè gbé àṣìyẹ. Wọ́n mẹ́rin lè ṣiyẹ. Ẹ dùgé náà gbéra gbìrì. Wọ́n yẹ torí ẹni àti ọgbà mọ́. Wọ́n torí ẹ dàgbé máa wọ́n tó yọjà sínú yàsímà. Ní hàmàwẹ̀. Oyin yóò fi wèrè. Ní hàmàwẹ̀, àìsọ̀sì náà wọn. Àìsọ̀sì náà wọn ìjà àmì ìnáyí torí wọn dẹ. Gbẹ́sẹ̀ ẹgbẹ́ ẹ̀rọ fún ẹ̀tọ́ ẹgbẹ́ bọ̀dá gbogbo yẹrẹ gbogbo ní fúnyàrí yẹ́wọ̀ tọ́mọ mi. Bí dáwọ́ ọ̀rẹ́, ọtún ìṣì dáwọ́ ọ̀rẹ́, iṣẹ́ abẹ́gẹ̀mí mẹ́ma bí hàmàwẹ̀ ní fún yọ. Ọjà mẹ́ra hàmàwẹ̀. Ma ìtàlẹ̀mẹ́rí ma sùn àríyá lóye, ma wọ́n sì wọ́n ẹgbọ́n náà iye tó dé wà, àmì gbé. Yàmí ẹgbẹ́ ẹgbẹ́ àtẹ̀wẹ̀ náà. Wà á kó tẹ́ o. Bẹ́ẹ̀ náà bá àti àdébọn, bàbá Ìjẹ̀bú ọmọ Ege mi máa lẹ̀ mẹ́gí fí. Ìjà ẹ̀rí ìyànẹ́gbẹ̀kọ̀ ìdágùn mi, abọ́tẹ̀yìn ẹni ọdún àmú ẹ̀yà àdìfẹ́sì, gbogbo àríwá. Mọ bẹ́ẹ̀ sì náà jẹ́ Ìyá àríwá mẹ́gí fí Ìjẹ̀bú wa ní Ìjẹ̀bú wà fún ìbẹ̀. ọmọ o. Ode na-edi ala. Dị n'isi mama.
Ina me otun no di oloko. Ina ebe na yen itutaje. Ija, wo me no sunwa. Nera me ya iwu, awa na wuya do mugo yo. Ayi bi se pe ohun yen give mu yo, mana yo ni pa be no ma. O mana be mu yo, so pe ma mu e ma heri ma se. Ayi ba won yan wa sile ye ade. E wo pia awa ya ku e ku mo, wo mo. Ije mo bare donu. Awa gun yen mi yen gi awu yen gi yo ya ro gun mama. Yan bi ye wo bi e gba yare ma. Na wa gbona moro pa moro wa. Mo ti ya di anda o so ma bi pa so ma ti mi pa yen e ko mi bisi u da all the point anything isi mi ya go we o ma kan ya mu go yo Wa ya we se e son ni ki wa gba e son ni ki e tun abai e tun ni mo re ma da fun na ho ya e tabi bi ya go me o gbiri wo re to mi ra me ma na ko ma ra gbon e ro bi awo godo Oviju ni mo se gbe amosaka gbodo ni oja won me go be le no pe akwa ewu won tun e le gbe oni go ya ze ina la wa be ya fe do mo be de ki won na lo gbe ni ogogo ma no ma wogo ehun de obi otun ina ija water ma me ma o la du me me no atarugun egwa so no ho so no wo me ma hiye ijo mo ni wo mo ro pia ki o wi te mo gi e ibege wa do o ge water wo ye ke be fe ga to wa won ma ige le me na ibe ke be pa na eya we pe o go le we ke pa la so isi we Duke! Ma! Na hame oni pepe we emi ye iduna nege a je pon me mune kan ma go we sege ni ya tunane we are le do mi o ere o yoje Iwe ocha ogware Jerusalem. Ama me ofra na wa ngbe. Egbe gwo mi ogbo gbunu no. Ama me mi ro ku mi to ma ri ro na si. Ere ro. Udo di me ngwa ho awo. Nye kiri. Di me neru. We no salo ba wa yu gwe ku ke me ko mokodo. Nere tu sekeni. Emi no wa su mi bo ya mi. Nere sika ori ma. Nda we won ere no na obi o mo mi. Me ma ni aya le we le to. Owu ya mi ne la ba. Ba la da for we se. Ere la ba bi je. Oge va me no ege mu ko pa. Na ba ka ri o ma se. Iyan pe pi lo ba. Iyan me mi no ege yan. How ye gana no ya yan. Iyan e no ri ka re. Mono obone pepe mo gbe no ko mo gbe no ko de. Yara ya gba. Iyare gere ogere iyare yare baba omo abokia baba okia mona duge aduge aba yo gba de meje baba abokia baba ije na we ebi ni we nu ni ye we ofia ogba e ya so dun na we ka ma we se ni ka o no no bo ni pepe ta ya gbere lo ta gbere koko de baba we na eti la jani we ye teki to biyan de ona give ni ade Ọlọ́run no ade we se baba idobore ma so tuta idobore ma so we se baba eri gwe mi tia ni kere ogi o me ni o ma gba we da wa gu we gbona ọtí me ọ̀rọ̀ we ra me oda ko ri o pe akwe yare mele bo le pepe bo he mo akere ni no mata mo ja lu pe ka sanyo ibo na le baba ri eri ye gbe o
Kakana fiawo. Okolo wa himi wo kakage Yaro geva o Oh! Ajo bibi. Ayo do kamo sase. Uko. Baba na ya. Ye gbemo. Hey, Baba. O yo ka ki. Badi na mi ya oni mede ni we be de yo ikere ni ki. Awo so na lo fi okwa ni ki. Mo we sanyo. Yaro geva o Yaro geva o Ijare baba. Ijare. Baba. Baba, la tete we gbe na. Ìyàwó àwọn ilé wa san kún wa lọ́rọ̀ mẹ́. Ìjàre bàbá ẹni kí n rè. Ọ̀dà fún ẹ̀wù yẹn yìí rí o, ẹ̀gbẹ́ máa jó, ẹ̀gbẹ́ rámẹ́jọ, ẹ̀gbẹ́ tí wọ́n jó, ọ̀dà fún ẹ̀wù yẹn kì í, ọ̀wù yẹn yìí yàwó, ọ̀pọ̀ ẹ̀kọ́ mọ̀. Bravo, arogu ma wa wo le gawa, mino. Nene giro wodo. Obege mi na. Ina ya tie. Ukpu na binary ladi. Ona ladi. Na pa wodi. Pa wodi. Ana tie enye du kan zaze. Ibi na wu no ma. Wa onu kele kuku. Wa onu ye webo. Ni ade kene boye. Eke nu onu jo. Enu onu ke wa gbon. Wa onu ke yen. Iya, baba. Ologbo. Baba, mujane. We go mo omugwe ojewebu. Wo me na yejewebu na yira we enwa. E me jore be na ji yoko wa. We na jugbe. Enwata. Eya me ko. Wonu to me ga. Baba. Wonu to me ga. Iya wo di te da mo ge. Wonu to me ge. Mo di afe. Yaro ge ho. Yaro ge ho. Mie. Pape. Odu mie. Ja. Ana ko. Yaro ge ho. Owo. Abana ya mi ahele kukucha. Awa mona. Owo. Eva. Ime. Ise wewe na wose. Baba. Jesi ge ya yere ya pari kido yo mo ni ari ye. Wewe na wose na. Aki ajare yo pa woni. Baba tie. Eva ga imo na. Imo na. Ni kama video. Enye do kamo sabe. Ni onu ti a. Tare ya lo. Eva kwa awu no ma. Enye do kana. Yonu movie ariye. Yoko buja chosa. Ujima. Izore ne. Yo me tia. Papa. Papa mie. Papa mi ama. Mie. Papa. Papa. Adukupe. Papa. Eba unoma. Enya
do kawa. Uzaze. Adesuwa. Lare. Desuwa rewa. Lare o ke je na ge ise ti ta lo. Lare ike apana. E be si mo gbe lati an o. Omo Benin ude. Wọ́n ní ta. Iya ma na yo wẹ̀rí lọ́wọ́. Iya ma yo wẹ̀rí lọ́wọ́. Iya yo pa. Iya yo wẹ̀rí lọ́wọ́. Iya ma yo wẹ̀rí lọ́wọ́. Egun me mi o gege no bi gege. Ima o ni ho wọ́n ní ta. Ale mere ma. Wa ko wa egun ma mi emi u. U la o gwa lo bi. Wa. Iyo. Igare ina heme won yeye. Ya iga logo gbe. Ya gbe no re ko gbe no keko. Wọ́n ní ya wo me le. Wege le we me. Wa. Ide o. Vana, wala lo ma hu. Edige. Wela bra we beti e kan wa. We be kakele won yan ki no senya. Mewa muti, mewa be wo wa to wa fa ko broda. Wala motu. O me tese no too man. O se le o. We wa wo me. Rude no na wa mo good bege ni ma ya just bege ni enyin na do awo we. Yin look down on us. Wo ge de kon. Me fa wo ge de so. O so na me be bege ni. Ni wa fa wa se bu wa me maka ya re class ko ye gbe ma wa. Wa do ki. Wo tu ki okugo ya. Ayi re tin we wa do ki. Ye me ma bad bege ma ya re school bege ni. Wa di go ya so ma na me this class. Wo do wa mo de go tu wa baba la wa. Edige. Edige we te boni ma. Wo agbere ya. Wo agbere. You may mama say Morocco. Mama calm down. Then imagine a lion man. He might hear anybody at all. No dey no see o fella warere. E ma fella merere. E ma fella warere. Koje. Koje. Me here dey go o ma fella warere. O ma dey fella warere. Wa wo dey we ga dey na we set. Wo ya mo. Okay. We did not debate. My was a great daily cow with an he might get a good work. What I did, I didn't look at where. I went to look at it, didn't put on it. Why you want to see all of what I wear. No, the other no way I've been a mama here. Only I mean, Wa mo e. Ra mama bi ungo. oh no na bi unbigo. De o no na bi ungo. Wa tu de mo na ba we o ta no do ba ta no na e wa tu mi wa lo de. Ra mama bi ungo na me we bo we. Wa na o wa. Ite bere. No, e mo de ma we ba gbe yan ka le me ko yan wo so e. Ona do bi ungo be na opo ni gbe mara na e ma yin no ni demu. Kudu aso sore ma. Agba no de. Ime. Ije ti gero wa. La go si je me. Nga bo bi e o wona na no gu egbe yo ko egbe mo bi no de. Ari no we si gare ni awo na tebe to ikwesi no. Agba na. Wo si oberu we sa. Wa mu ya nwoi. E bi beru we sa ge ma. Wa si nai. Igae igwe ni gu egun. Na megbere. Iba mo de ti megbere gbe ga gi megbere. Omo bi ugo na. Ha? Omo bi ugo. Ogun ma fi eri. Mana ni nuwe we ni gba wo ya eba koko gugbe ya eba na koko gugbe we wona bi uga ma no su ga na pa wa we ni ya ko ri eba koko gbe o ja ke wa ta ma na egbe e ni na ma eni oni So bo sa wo yan so we do mo ma se gi no wa. igu ya di ge ro wa Madam, no yan ko ti je me no du we ma ko no ata. Mo bi no we no wu e no si no fa le la de no do gu le ko no ma wo na. Mo ade. ayo ko ni no so ta no Ibu ibu na se we no ata da bi ti no. ma bi Ko la se mo ma bi ju no ma bi ju no e wo wa bi se me no. E ka ni mi pa o. Hey, dugie. O be ge o. Yi, ona na dugie. Ona na dugie. Wo wa me mo ga. Eyin no mo ni era yu ni wa mu. O be ge o. O so gbo bi. Ma fi emi ro pa. Ona de.
mami. Eje tu geje. Jorobosa. Ogun ya gbe kan. Ya ta ma ewe. Mo eduke. Ona mi we. Iya do supe wewe. Ya ha ma ewe. Mo gbe lori ke no pekode. Enye do kan wa. Uzageleze. Uza oweze. Odo afie go boji ma o. Ha me we bi ga wo mi. Nekere na hu. Ugwu no ma ho o ri na ria. Ugwu no ma mo gbe ge. Ije. Ona aga nye do kanwa uzaze. Oye we. Arogwai. Ya gbero gwa na. Lare. We wa bo ade. Edugie. We la hogo. Igwe ni do nyawe. Igwe ni do mi ma ni gbe mi o mi tere. Gie na wa o ka o. Ya okeke. E we gbe na hu mama go to adugwa lo tere. Nwa meze. So mo na lucky You go we. Ni lucky we. O mo we kina like. O mo we kina we mo ya. We na gbera gbiri. Igwe ni kama we. Me gwa la gbera gbiri be gba fi ma. Me be mo be la gbera ma. Mu da uma nyanu we. Nwa yo bo se kai mo ne. Wa je gbe leba, wa mi nek me eke. Meze. Ja. Na le hinai. Eu na mesa na. Oma, ya tomatos. Yeah, what would so twin where you were twina or two women When we were more jina, I mean mata. Ma vision show. Igwe nu si ai. We were one. Umaizi. Oh, zebo se ina sama we. Eke no mona gera ko gera hu. Ite Ube ni anejie. Si ai. Te Uma Kume gbota yo wa bien. Wohin. Kume gbota yo wa bien. Kume gwa wo sumo. Uma ije robosa. Uwe. Èmi ń go kan sunu. Ama be fiem ogwa mewu. Ya, wọ́n mewu o tie no a. O no a. Ogwa pa iko lala mu. Iji ni. Ibe be mi po be. Oni wa so ojo na do. Egun o gbe pepere pekian. Iji ni. Wo gbo ko ni, mi no ma se. Ge oko ni ma gbe memi no gbe ọmọ no gbe. O sa lo bo anu Eke baba gbo we gbe gbo se. E de ma be obi e da gbo ke robosa. Wo ma ri e bi ni ade. Eri gbe robosa de so ohun robosa so yari no nyari na. De so bi gbo be re ma hiye owo nya logo. Ine no ri e ka lori eyan ku mari. Eri de bi mi e se do. Ina gwe ni be do so ma. Wa hu ko ni. Gune. O sa wo se we imade gwe gwo be ke ma be fi eri. A do me gwe eri agbe ga na to ku yoku ma. Oseme. Iji imudere hima. Imudere mi ma je gari kenani. Era me biscuit ko na. Do ya ro. Ye ke na bi so mai bo la pon. Ye sa ma fu le ko. Iwo wa odo ni o ma ro wa. Wọ́n fún ọ̀pá. Wọ́n fún kùtù wọn lọ sákòó. Okay now, okay, ga nyanya wa ya, ogi a we be ari to. Me ma me nga tso ti nya wo. Me ge me gbo yo sai gbo be yo ko me mo na. O do fún me wa be sun Ha. To ni se, egbese wo we.
Ege ma hewa ya go. Me do am igo kere kwa no me. Mama ri la no bi ati. Uwe no kwa le igo kere no me. Mama ri la no bi ati. Uwe. Waha. Dugi la ona. How we gonna ma follow we no go kwa lo remain ma omo ya ni. Ye. Edugie. Nko. Lawo. Yo. No do me we book ba water fun ade. Ni me do amu ekoki we. Ni amu akoko. Wa ya ro. Dugi ye we ka onu we ni so. Emi ro no atama me no gbe we pe. E ku gbe mu. Uwa be le ra yin me na ti ya go we o le ra yin. Igi support na wa ibe ro ko gba yin de report wa wo po be ko to dey go. No. No pe do aro be we. No wa ya ko me go wa be to shi be kaka po. Ai, to e ku le ba si. Ni be na no se. Ai. Iwe ma be. Shit. Ojo ko ogbe. Iye ku wa ye ku ya me biscuit na. Lawo sister. Ona ga gbe. Instead no come say. Menedugi, mene ni mi ave mi we nuda we me for that Christmas, one me we more that Christmas. You go come me. You me say very on now, We you not to know you him, we don't agir. Oh. What to know you here? At maybe where pop we fire you we. Then we know the what was supposed to see me. What na put down me go do the eat or even to know where go. What do me be robi, Ọmọ ni me pie kero ya dion Kero ya dion O jamare nenia. Iya, e ko ko mu we. O bi o ga kere be kin gwe je. O we ko di mesef. E we het ona nia. Wa do amo ego. Ma blame we. Ya we gwa pa we tu ge sun o. E ti ke be o che no je ne. E ma ko no ya dion La wo je no bi. Come mommy. Ile. Ameze de gboro mu we. Oh, njana ameze. Tell we ke gbona bo potidi. Ameze gba ha me. Ona do mi won agbo na to me ameze. Akwa gba nu we. E gba se na do mi we. Won agbo tan me mu na to yan. O we re. E to gele ya pitan we akwa wa ni to jin. De kan ha de re wo no. O tu we no jin. E gba kiyan do mi we. E ri o ti e ko so ri e la wa no do ri wa yi. O we re. Tamame. E tamame ru dedugi e una do avano mu me. Oh brother, go meta ma we ke mu gwe. De ko no mo yi. Gwe. E to je ni gwe ka ni. Una ge to agbera gbiri no. Me iye ra gbo me ro a o se fa. Ni ko ni gwe agbera gbiri ni ajo wa. E suru avwa. Ge ko ma we. Ibata na wo gbona. Iwe no wa back. Agbara gbiri ni e me gwa lo. E su we gbe no gba wo. O no paro no e mewe imeri edugi. Ewa. Amara bi o ma ni so e. Gwe ka ma we. Bugu na wela dia yo me una mi mi ro umu ho dai de ko mo nai bo de yo me duki wa mi o do wa de o se o ko tu e wo mi kai Ewa we na back de go ta rubbish na mo na pa e wona re tama we ne ozuo de bo dugi ya mu we a mi o te mi wa no na wa keri ye mi eni o ya ta no ma we hero emi we no we gbe ate mo we no dey to ba mi next eke dobo no ime dobo Ko ye idame we. Unu gba ni ti ewe na gba ha ti because e kan yo we ona edugie no amu dani ifa we ma bo me kakaka iwa tama we na
Ima onu ya de eti o mime. Iye. Ima onu ya de eti o bomero, o bomero. Iye. Because when me again, I have no buy me na me. Let do give me. Also queen me na yi. Ah, iwa mi na me again the way when ya mi na me o danger gbe. Mi na sunu igbo han mi na. E na kemi osa me gbada. Iwe let do give. Where you got na yi. La gbogbo ri mele Ami so se no. Mo dia eri me na ni we. Aja ni we. Ori eto we me wona ti. Me we me do give. It kan ko me ya dey. Tuti omo ya pa be ni ja ge do give ni. If I we ma bo me ni ja mi na me. De we ni mani ye wa ya e go ni no here. Isa lo bo wo kan ma. Wona ge mi na bege wo da ni wa ni bi ka wa bege. Ibegu gbe no de. Na do ro ma wo. Mi lo gbe o. Ọba de wo dan but wo kan abeg e. Eru mo amen. We si no ma ba ma ko igwe. Lu hai. La wo la o. Imi awe ja mejo. Imagine ko di on we de igunu se àwọn abeg ra gbon a. Itama we ne igu e gun ane won wa de ye ti won So wọ́n gbé wa wọ̀ mí. Bí mo gbé ìwé òun yìí wọ̀. Ichi no ma se me gbe na wo ya. Do si ni amu fo. Ni gbogbo ya kara. Akara gba na pe na. Bí da we ere makoyo. Ije makoyo ti mo be koyo yan yan go le be gbe yan me yan wo me na ye. Ikawata ufio ifio ni gbogbo afian ya fe ona ye guavio ibude ni awari ni nwe ye iyan ropa o wa ni mo we ero ama mo ma we ama ewe ni no donu ya we yin ari ewe ejo wa eno wa je na ni a wa eko wa ya bo efua wa boy iyun náà na wa adegbe oto mi ya panu hey ije ni mai mo sun itwa iseti we ya bio o mo je o awe mo wa lo mi re ikime gbugbe na e no for what you see oju wa una o see your own Eti iwe tu ki abia hey abi una bieju wani una bieju wani zero se ina go we bona o vije ikan lo kwa na ya so gbo o ki aya e ogo no ki so e to bo we mo me na what baby? Ebe ni me. Ayiri enu na. Esta volta. Vamos lá. Não to do. Posso ir. Wọ́n want to we want to do. Ima we ba gbe a. Esa mo se ka we gbe a. Nu ya ka. Wọ́n ní be to eh? Wọ́n want to watch aro we me bi we na. Hamako. Yi wo ni one. Mo se ko wọ́n wo me te ni bi wọ́n wo mi. Wọ́n go fi ri e. So ka do pe mo fun mi lawon ti agbon wo wa. So si bi wa mi we. O se bi me do bo. E ge bi ya ma be. Ateni te gbe. Ite be gbo be. Owo ye wo wa we. O be ni o we ka gba fi o be mi meta mo we kene dere ade. Welu e to yin no jawo nu wa gbe la ma wa. Ah sister. Da wo yi. Ya be fa gunu we ni. We mo te no pe a. O ye na se we. O mo te mo egbu e ba gbon. Asasa bunu no mo egbu. Ameze imema awe mo wa lo me uni go don golo bia me a anyway ogolo tani edugie mo se ni a o ma gbete wa o we go ayo o gbe wi le yin ija we ya o uga ti e mo ko we o ekwere
Take care easy now. Well, take care easy. Eh? I want to work your way. Omoja. No, Omoja. Meze. Then we go jena. Then we titi se. Then we blink se. Then blink you nana. Then we blink se. Gay, fia, to. I told lie. I dey big. All do as you go jam na. Who that do born? I will mama house here. I will mama why you go na. I will mama why you go na. Who see happy? Last year don't need to work go for long. You say I. Your mommy on top of me for friends here. Oh my God. Fi awupo na wori na ore ka. Iya we na o. What this me to go one. What me say to go? Who get again? Dobo. You know be again ya na go alo. Oh. We go me sha ya go alo. Dobo. Hello? Dobo. Dobo. What's in your name? You have to open for. Who's here? What's here? Oh, what's here now? Look here, madam. Go here. Oh, no. I miss you. Madam, tí wà mẹ́mẹ́ ọ̀pọ̀ mi yà láti wọ́n náà ṣe sí òwe wọ́n èmi yà máa wọ́n mi yà gbọ́dọ̀ yé mi o. ìwọ́n lè fẹ́ mi. yà house to rent na wọ́n bá ti wọ̀ yà pẹ̀ wà náà rẹ̀ yà nítorí tí wọ́n yà wọ́n lò wà. ètùkì ọwọ́ sẹ̀rẹ̀ nìyẹn ni. wọ́n wà. ok òtún ti yà àgọ́ àlọ́ wa ọdún wo ikú ni wọ́n wẹ́rí mẹ́. Okay, ha. What's your order? Oh, that's who we're the time. We're back now. Maybe I don't have me. I don't be having fun. Or Emma, everyone morning to do our with Papa. Isha, let's give one more and Emma star. Mommy, Emma. Try to call one. Ask to rent over here. Where's the couple? Ma. I was on my way to a room. Maybe what's here, when you mean what goes, I don't know who goes, I don't know what's you are about. And I are torn the elega. Now, what's it? The one that's in Jena, even to be Jene, never have what you mean. If it's a try, do you really love her? Already. Ikamusi. Hello, me ba kuto e buwe yana bo musi. Ore me bugalo e. Wese. Utagbe. O go be de guwe na ma wete waruwa. Me ya gwa lo wo me ya take it short. Ni okay, me gi enjoy nya. Ya on ti ya ma bo boy san. Ni wa enjoy now. Oyo pe ro ki mi lo wo re. Uda eyo we ro ro gbe wo re ni we me. Tani. Ele pẹ̀lú jẹ́ra ọmọ wẹ̀ ọmọ sí. Bọ́ọ̀bọ̀. Yàrá wà nínú ìṣerú wa náà, máa ń ṣe kí àwọn èyí tọ́rì. Tàbí ní ṣé kí lè dàgbẹ̀ kó wà? Ọmọ kí a yẹ. Láàárẹ̀.
ya desuwa enya ya nu nya ye mwese una gege zevo mo na zeyo megbe ya desuwa ute wa agbo mo na gele ye gbe ya desuwa ase ya pon ewe mo gbe ne udi bi mo pe ewe ya desuwa mo gbe o mo da gbe ne ni ya wese o ma ma se ni bi o gbo na mo gbe o go ya desuwa o ma gbe mo ne pa ma e fo iya wese ya ponu re nínú gbo ebi a ponu we lo ya desuwa wese o ya ti gbo mo e fo mo na se fo mo re gbe ìwé tó bá má kàbí ọ̀pẹ̀ ìyẹn dẹ̀ hinga ìgẹ́ ẹ̀mọ ẹsẹ̀ ọ̀sẹ̀ nínú ẹ̀mọ ẹsẹ̀ ìmánájẹ́ mi ní rámẹ̀ kú ẹsẹ̀ ká yàtí àyà ẹ̀rọ bí ọ̀pẹ̀. Sọlọ bọ̀rọ̀ náà lè post náà mímí ẹmúyé wọn àwa o ló wá kẹ̀kẹ́. Come mama, come sir. I'll talk later. Mi ni amuye mai. E won na ri ane. Desperate. Don't you get me promotion? Oh no ti do this operation go to wa we phone. Where ọ̀tẹ̀ màhìn rí rán ṣe màhìn màá bá pa ọ̀rọ̀ òkú kí gbèrè rẹ̀ ọ̀kẹ́kẹ́ ni màá wọ́n ra 5 and 6 wọ́n gbọ́ wá sí ilé ọ̀pá. Ilé bàbá máa ń ní àwọn kí ni màá wá gbé náà. Ọ̀gá sọ ní ẹ̀ sọ. Kí ni mọ̀? Ẹ mọ̀ ẹ bá mọ̀ ọ̀rẹ́ àgbé ẹ mọ̀ bẹ̀rẹ̀ ọyẹ yẹ. Ṣáàṣì wẹ bẹ́ẹ̀ gbígbẹ́ sí. There was a human family. It's a minimum reagir. On the Agigena. So, back by the market. I am your child. Yes, mamma. It's me what we like as Osha. We will not be more of what you have before us. We know what we are. Tana, my big group, one now. And that's here, so you are your way of Latin. Oh, ẹ gbé láwọn náà máa gbì wọ́n wà kó yọ ẹ sọ wà híà wọ́n yẹ ẹ sọ yọ ìwé kó yọ iná wà kó yọ nínú ẹ̀mí mẹ́gbẹ̀rẹ̀ pé máa gbé gbì o ẹni bá wọ́n yẹ gbì mẹ́ṣẹ́ náà ètò àwọn ọmọ ìṣẹ̀lẹ̀ wa máa ń yẹ wọ́n wà náà ọyọ tó wọ́n ní wọ́n yọ. What do you want? Walk over and mama and make come on. Is she? Duki. Duki, what? She. Is she? Duki. Oh my, why Duki? Never mind. I very good to never you. You make you the only way. Eh, o come here mutabi bosunu. Is Duki what you want dia? Duki ma ṣoṣo ẹwẹ mo wa jo na e we yeye ọmọ ri o zamo la wo ri o Duki Duki ti lo la wo ri o yi ija gba gu megun me me la megbe na yan wo wa ko la megbe gu megun shingi wa go asife pe ni meta na wo ti gbo ma wa wa ru ku ewere we go ba na yi Duki ni me hi o di onu we ni hi o di onu we Duki we se we yeye ewe Duki me yo di oluwe boya la mo tele ni meme be no ide na na oyo tuki agbe me yese mara ju mo gbe won wa kale wa mo gbe e ba be mi gbe ni ya tete Duki wa ti to na ni meme kudi me ki o di oni yen se ha ya gboje ya gele wa ta
Ehigie. Wow, you walking now? Oriri ma gbe ko we. We na lilo ti we no dio ho. And he has a ti me no dio. Ijo gogo, we ma ijo gogo. Then no di. Ya ta na iri do ti me no dio be ni here. Ah, we are go me dia wan ye ti boya tu no joy. No da ka bi o kebe. Oh, ijo gogo di ti we no dio. Ija, we ma ha mo be ha ma we no hi dio me. Ni ma ha mo we. Ugelezu. You are very stupid. Okay. Like we na be bien no there. O ibi do ale ijo gogo ho. Why can men not respect it be ni ya? Jo be fa gbalu en. Jo be fa gbalu en mo wo nan. We do gbe me ni ya. Wa kon ya. We be we bo ne ke o we bo de. O go do magwa ni ya. E me pa igwe. O be do ayo ni me do ari ge dare ni. Mo gba ki ye gan mo. Egbe be do na wo de gbe sun ejo be. Ege yo gogo my way. Okay, e ki an ya no. Ma wu we, e ki an ya no. Do dion. Obi o ka mai no, o mai ke no kurie. Uga ke no kurie. U teme ni. Afe no dion. Ma wu we. E dia pe ma fi an. Je gbe be do. Ile ge nu now. Bue. Bue. Oui. Baba domo. Ọmọ ni adie. Ya yo ma. Akabo. Domo. Ni o do go me yan ti wa do se na. Mata. Tabere. We le lo. Ah, me u ya be le je na. O mi lo le. Iju e we to ni kai. We je ro mi mi ate ku do na ba. Mata. We me ti wa bute na. O we ko. Ya ye me. Baba, botota. Mata. O me gbo zai. O se me ni Ehigie. Ehigie. Me ke lo jamais ri. O wa kun wa, o so nu. O ima e me bi ya ta e ku na ta we ma ho e ku na ta we ma ku. E me kere wa ta ma we wi je me ge ne bi ya je. Ya si o jo bi no bi ya je. Demo bi je. Demo bi je papa. O for the time. O we ri o no me ga o ne wi ya ga ma. Me ga o bi ni bu ni me o me ga we. I ga wo bi je me. Ne to ama no se lo ama i me. No. O me na re. Igi si ko e. Ehigie ma gbe won ma mu me. Ogwe me ni me kin o di o niyen. Gi ni me ni do a o di yen. Ehigie. Ilo ta ma me baba. Ọlọ́run ẹnu bóyá inú tàwọn ẹgbẹ́ ní ẹ kí ó di ọ̀ ìgbà olóòtú tó tutù yẹn. Èmi ò ha ẹ bàbá ẹ má bá ẹ. Ó lè ti ẹnu nà ẹ níbo ni dọ́tà màá olùdá mẹ́. Ọmọ àwùjọ ẹ máa fẹ́ mẹ́. Ẹ o, wọ́n wẹ̀ dùgẹ̀. Ọkẹ́ ìdè fún wa. Ọkìza, ọmọ mú ẹ, nígbà kí ẹ owó kan ní ìlà òdì. Ọbẹ̀ ló tà mà mẹ́. Mi máa understand him lọ́yà ẹ̀ kà á. Ní àwọn ìwé dọ́tà màá. Ọlá mi ẹ̀mí ẹ̀wẹ̀ ẹ̀ òun náà lọ di oore ẹ̀yìn mi ọ̀nà lóru ẹgbẹ́. Ọdún àkànnà. Ayé kò tọ̀. Ọbẹ̀ gbé wọ́n mi mẹ́rin ní wẹ́jọ́. Ó wà gbìnà. Ọbẹ̀ bá máa kàn ìwà tí ẹ zẹ́ wo wípé ni màá gbá sí i o. Ẹ̀mẹ̀ náà fòun nù ẹ̀. Ọdún ẹ̀dùnkì. Ẹjọ́ náà bàbá. Ṣé náà kò ẹ wà fíàmà. Yá gbòtò wọn yọ. Bí a ti ẹ ní sí ètò ní sí ẹ̀họ́ ní sí ẹ̀họ́. Ọmọ mọ́dùgì. Nígbà kí ẹ̀wọ̀n kan ní ẹ̀kọ́ di. Ọdún gbẹ̀yà. Ọlùwẹ̀ ló wà gbúwẹ̀ nù. Ẹjẹ́ mi náà wọ́n ti dọ́wọ́ ẹgbẹ́ wọ́n bí mi àmì ra ó ní ìyá ọmọ. Ọmọdé ọkà ọmọdé ọ̀gẹ̀dẹ̀. Náà wò gbọ́. Ìbá wò kọ́. Wọ́n ọdíọ́ ẹ̀wọ̀kì. Ọdíọ́ ọtí kùndùn. Èmi náà máa dé amùjọ. Èdè máa dé amùjọ ọtí kù ọdí òkè. Náà wò gbọ́. Máa hàn ẹ̀ka jọ. Ẹbí dẹ̀ ká ẹnìkì. Wọ́n ti rẹ́ra gbọ́n. Ẹ̀dá máa sún nù. Ẹ̀mẹ́gbẹ̀ náà. Ọmọ ilá mẹ́rin ọ̀nù wà. Ilé ọ̀nù wà. Kọ́ wájì mẹ́ ẹ̀kẹ́ ọ̀nù wà. Àhà. Ilé mọ́. Ẹ̀dùnkì. Yá gbọ̀dọ̀ ọ̀rẹ́ sí ànímẹ̀. Owó yàrá wà bí. Kọ̀ súnmọ́. Ẹ máa fẹ́ ẹ̀yìn wẹ̀ o. Ẹ̀yìn bèbí àárẹ̀. Ọ̀nà ẹ̀dùnkì. Nígbà kí ewu kan nìyẹn á ti. Ẹ o, wọ́n yẹ lọ́wọ́ mẹ́yìn ayé. Dìbò gbẹ́nẹ́. Yà gbọ̀dọ̀ tẹ̀ ọ̀rẹ́ ọ̀yẹ́. Ẹ̀mẹ̀ nù. Yà á sì ẹ̀jọ̀ o.
Mese osu mi. Nikole. Ya baru itu. Jala wa. Oh, Mese. Apa bisa? Mese. Mese. Rimefa la wo ma we mi dan to ko pa no awo pa no wa gbe na ni wa me na gu me ko ya ni yen so wa la wo amekene enso eje amekene na mi emi ogun egbe Rimefa la wo la o iye ti to tayo wa na enya ni je adesu wa yen omu ese be gbo mi me awo mo pa na gidi kiana gu me ko pa ni bo family mi ni bo egbe me la wo me ni wa me no ime la o we ri ju eni wa stay wa eri sunu agba be wa eri sunu la wo iye ga wa bo e wa ne gegi sunu o se na ko ri overe kiana ni ye ko ri epa egbe mewe ni pa ima o de no ka sunu no de gbebe sunu o ma je baba ni se ma ni agbo iyo no ara gbon o ko me ye wa to mi wa to ameze wagu ejemi o ekeni na to omo to na egbe wo me o me ake wa gbo me o egbe wa gbo me bibe o ma ya te na je na o baba egbe wo me ekeni wa de la suwo ekeni na wa de suwo salu pori awe na egbe wo me imeri ni ara ta me ta lo gbo o ga me se pa o yo mi ya te na Bisa sebenarnya kayak gini kayak, gue main apa baru warna, tapi yang kuat balik dulu juga main yang panen ya, dia ini ya. Mẹ́rin akẹ́wà gbọ́mẹ́ agbẹ́tí gẹ̀rẹ̀rẹ̀ pa o mẹ́rin akẹ́wà gbọ́mẹ́ o owó alálògbé rẹ̀ tó máa mari náà ẹgbẹ́ máa ọkọ̀ mẹ́ ọmọ ọkọ̀ mẹ́ mímẹ́ wágẹ́ ìwé náà ẹ̀ mímẹ́ o gbàgbé ìyàtẹ̀ náà ẹ̀ mímẹ́ ẹgbẹ́ wọ́ mi. Ọ̀rọ̀ yóò pa ní wà lè wò ní ìtàmà wọn. Tama meni me wo sunu. Besu kun pa no ma ka wo ni o gba mi. No wa be se ma wo ni ma ba wo ni. Ijimi o. Ile, wo na ti awo bi. E mo mi le o. Bi ala ko me wo o. E mo wa la o gba to ri o mi le. Igune. Yata mi ma e. Na le yata mi se me pe o me so bi e ma. Yata mi tere o. Tuwa to. Ije yiri oba yata mi tere o. Ona. Yata ti yawo na e. Yawo na e bi me. Yawo na e. Ije baba ge abeso wo. Wo ki tu ya ma ni sunwa. Baba ge wo re. Mimi. Asa ti fa ya to na e. Tomo mi ata mai. Tomo mi abu. Ije be. Igune. No jana wa mo boti wa we we di po ade na ya me we erima ofia kaga ni ade ama ebe zio
pe na ya mie otin baba e ra okwe baba na be gai wa ya fefefe wa hu Cool. Dodio. Oh, you understand. Where am I mie otin baba? Me na wo me hit no where. Oh, me or abi o me no snow doni. You me ya mie. Uku duku no ni kin. Yeah. I wanna kpera me. Agaya. Wagaye. Hey ye. Dodio. Oh, era te yo to betero wo so se. Eri ona o sare me betu ke gberi yo, o sare me betu ke gberi yo. Era me de fi egbe go re bu di ma keke. Wo aga mi no ni ki bu de no aga yi. O wa pa le rugbe mi wo aga yi. Ah, Dodio. Ah, eri po pa be se. So to me bege ni bu wo gbera. Wo gbera nu me ke na mu ogwa e. E gbo no. Wo gbe nu me ke na mu ogwa e. Me ma ja si we yo. No do we good do na ya fefe. No da we no da fun ya ku imagine. O ma mi go ya mo wa. Oh no ku we no do we na na ga ku na. Nu me ke na ti gba yo wo baba re. Wo ru da wo ku we. Ga igun ti ba ro bebe. Aro bebe won. Du de me mi wa tai mi wa ye pe. O we te bo ni me na. De na o we ke mu se. Wo gwa no se. Wo gwa ye be ma gu we ku o wa hu wa. Wo be ma gbo yi. Ya, lo se na be ro be wa je se mete unu we. Ime go so no we. Ça fait me va je vais Google star. Ma gi no te ba le. Egui ça le bois. Dodio. We wa to we baba ma le ki ari be ke ma ki ase ke no eri ye na. Ama me se na egbe baba wa ga ku. Ja, we ko re wo egbe a. Ere ku wo egbe. E tu ke ma o, e na tu ke ne mi o. Baba na we ne mi o. O te me ka ma we. O wa na a ka bi ro pa. Ebi no ikere se bo na a ga e. Iku ga e. Ubi atana. Na mu pe, no tu po pa na mu pe wa na. Ubi atana. We aga ni na do ga ni. We share nothing. Dodio. We ma kon your table. Ubi atana yin. If we share nothing. Iwe iku we ta ke aga e. Le ba se o iku wa kin. Wo ri mewo mo pe a. Je ko mo nu. Wo to le. O gbo na kina to. Iwe ni gu we. We so Mado owe baba na. Omu pe a kin. Je ko amu e. Je ko amu e. Bu beri wa. Bu me beri wa. Na de lu kala ta wa na de. To wo me me. E ku emu. Bros. Na gbode na mata ni a gbe ri sin e se sha. Buga o ba na yin. Buga o ma yin. A se we ma. Na so pa gbe na me. So ba la mo do ni so. Mo do nu pa be. O je. Me to ri me. Uwe baba ta ni anga e. Ba we wa ri o wodo. Iku wa kin. Ku ba le ba ni na a mi anga e. Ja me ya ko iku bi agun a. Teme, yon bije me, o se dian, o se. Ya ugure udo. Era we ni be se dian. O we no ki wo. Awo ge fa we re. Ije ni fa opa. Opa re wo ri ya. O fo no we gbe. Uje we nu kai. O. Wọ́n we agbon na. O ma keke na temi na kin. Emi nu we kin o ma keke na ata. E ma pa ma va bi ye me. We me ti teli mama we e be ni je. We mo bo wata mi no we ro we je coffee akere. And we are bota. Ya. Azati no mo gube na na ye that no ti no ko gbon. Oni ke we me ti amu pe boni nu ya e be ni je. We be nu sunu be ta le ni me. Me won wo do na we ni do no. We do no ni a. E me ita mu we na ma ebo. O yaji we ma ebo. E mo ma ze ke kan e ma pa ma eva. Ma do ha be ri o. Pa ma eva o. Ovun o e ne wudo. E ya o ko mo bo kan mo we. O ya we du si me le si ko we na we ni do no. O si en na do no. O do no we se. E ma eva. Holy Spirit. Madam. Nare. Second. Voyez. Era bone.
Otwene here no kwa webune. Yes, sir. Otwene here webune. Ah, Jesus. Do you know the reason why your marriage is not working? So, all of a sudden, that know what I'm going. Usually a problem. Your mother is the problem. Your mother is the problem of your marriage. The body come away. 97 days. Away me owo ala obo. Away me owo ala obo. 97 days. Your body in the room. Father, we thank you, we exalt your name, glorify your name. Thank you for this good news. Thank you for what you have done in your daughter's life. Amen. Thank you for this revelation. Amen. In Jesus' name. Amen. This way. Why echo? Pastor, Pastor Kakabo. Where say? But me here me where me church where my where. So yet where me didn't have. Okay, it's a phone me you are. Anybody your woman? Ama, your women. Flash away. Your women. 081. 081. 44. 44. 2. Ọ̀rọ̀ pàtàkì nìyẹn ni mo ṣe ẹnìkan ẹni ẹsẹ̀ wa. Rúdà, eré ìyànà sínú dáwọn náà, ìdó bẹ̀rẹ̀ ẹwẹ́ ẹ̀yọ́ ọ̀rá bọ̀. So, I am a pastor. A pastor ni ya mi ogumegwan kakabo. I'm not a man wa ge oginawe. Me. When you know water, mudaneje. When you know water. Wo bowe ye mi be mi ya no sunu dame. Mata. Me. Wow me, omo ni ju eme bie. Pastor ni boje. Boje, pastor no wo mu ju we agre boje kan ma me. Edu die ni wa. Edu die oladi aba. Eyi agbe wa ya ni ze. Ude mi ni ta. Bi me drop o me ture fo mi ni make ni ye gbo wa bi gba su go. E je dey we. De ni me no aye drop. Now goje. Ya ko se pastor je. Pastor ni je, iya bo ya se gbe me your room. Oh no mo warrior. Oh no mo warrior. Je wa em no Manuel. Wa em no Manuel. Kemi nu e buru yo boji. No si ni je na. Wa em no Manuel je kirewo. Kirewo wi sama we. Era ba gbogbo o ni ayere ba ya we. Wa. Oyo do pe ba le butia. Imi e ba le ka mu we. Emi hiya se wo bata lona e pastor ni bi aja meme ke no je. Binu mana mama ele oge no. Eni ale, ogbeni ale. Sorry. I very bediana. O ti ra mega e pa edo si mai beti ede. Din ti ege. E pa domo. Domo sa. E pa meno domo. Baba la e gwiri mai re do mi o. E mete bi azo e bi na wi ya ko e. Ya re do mi o. E pa we ma fi ma e pa ge. O jeyan o ma jeyan. Ukwe baba, ukwe ya me. E ge se na ya ga yi. Rudeni imetamu bwana yare vya kwe baba yare yare vya kwe baba yare vya kwe okay oma wasi Brother. Hey! Ije!
Why so no like Ben and now? Ọdẹ náà. Ìbá mi dé yóò tọ́. Owó. Ọ̀dọ̀ ni màmá gbá gúdì ẹ̀. Wọ́n mi kú mẹ́fà wọ́n wá. Ó ti eré wèrègbè bá. Ìbá tá a ṣe irúgbẹ́. Wọ́n ìwà sùnù náà sà ló bọ́ a. Yóò wẹ̀ náà mi wọ́n gbọ́n náà sà ló bọ́ a. Ìwé ìbùbọ̀ wa gbọ́n ẹ̀ wọ́n sùnù náà. Wọ́n sùnù. Tó o sí olómi ṣe rẹ̀. Tó o tí ó. Tó o tí wà lè pa á. Sà ló bọ́ a. Èmi náà sùnù. Èmi náà yóò sùnù ẹgbẹ́ náà. Ló mọ̀ láwọ̀ owó. Lómi ọ̀rẹ́ fà. Ọmọbìnrin fún àbẹ̀wò ìyàwó o. Ṣé mo rẹ́ àwọn máa ń pè ní ọwọ́ ilé ìgbò ẹ̀? Ṣé ọwọ́ ìgbọ́ ìlú kò pọ̀ bá wò wọ́n? Má nà mí ẹgbẹ́ ọdún yóò wọ̀ gàmá ìgbò ẹ̀. Ọdún yóò wọ̀ ní ilé àjẹlẹ̀ fi àníyàn obìnrin. Ilé àjẹlẹ̀ fi àníyàn. Láyé àmì òsì rẹ̀. Ọ̀nà ìmúgbẹ́ yà jẹ́. Àjẹ́ bí àmọ́ iná ẹ̀hún. Ẹ̀bá nyana mi ọ̀. Ẹ̀bá nyana mi ọ̀. Ibi àyè rẹ̀. Ọ̀sẹ̀ gbọ́ bàyẹ̀ ọ̀sẹ̀. Yáyé. Ẹgbẹ́ ìjẹ yà ká mọ̀ wẹ̀rẹ̀ oge. Ọ̀sẹ̀ gbọ́ bàá ràn án wípé kàrà. Yọ̀ ya gbọ́ wa kó. Ọ̀sẹ̀ lè mọ̀ gómẹ̀rẹ̀. Wà ló padà. Ọ̀nà ló mú bà. Yáyé ọgọ́mẹ̀ yẹn ti tà lọ. Ọyọ́ gọ̀gọ̀ ni ike mẹ́kọ́ bá. Ike mẹ́kọ́. Vamos a menguar. Rana deyo. Akia. Ukogbi. Yo. Ne nore wa na magwena nya. Ayo. What did you? Meka da na what deyo. Wa nu mana be mo mere gbegbe be akia. Wa be gira ni mere ya gbegbe. Akia. Ari ba na. Iwa ya pin be ja u mi nu pin la gan. Uze pin na na ro ya wulu. Amen. Good. Mamere ne ko wa fun eweri ya. Ya yebu.
Holy Spirit. Holy Spirit. Mother. Uwadiae. Where? You want to do it now? Uwadiae. Uwadiae. How you know? Uwadiae. Can you confess? Not working now. Uwadiae. Benin Jesus Christ. Even so kana. Even so kana. Benin Jesus Christ no. Benin Jesus Christ. Baba, from today I command you to confess. Open your mouth and confess in the name of Jesus. Amen. The Bible says in Genesis 1-3, chapter 3 there. He said, let there be light, there was light. After darkness, may rain out the way Baba. Benin Jesus Christ no nyama. I command you, the spirit of darkness, wherever you are, receive fire, receive fire, receive fire, receive fire, receive fire, receive fire. Can you confess now? Can you confess now? Open your mouth, begin to confess. Begin to confess now. Begin to confess now. Meno. Meno. Ma vision bawe. Well, no, ma vision bawe no da phone. Ma na mo go. Jesus. Mais non, nous pas faux. Jesus Christ. Sadio, kwa ni baga ku. No na mu piani na kwa ya kwenye ne. Nena, ojo na kwa ni baga ku. Ina mo ku ni mo be mo kake. Ero
ya sama bos. Enak banget. Aku celora. Saya yakin tu tahu deh papa ya wewe. Orang wewe saya kakak boh. Pari ko na mama na wewe na. Inaweza wagua. Ndio hapo mama yoko me. Kidia wewe. Okay baba mukeje. Badi mu ko we. Ijena ya. Yo. Ya. Ada. Maria. Aduh dewa ada ciwo na. Ada kawa. I swear. Ciki. Ada. Ciki. Jesus Christ. We walk this way. Niga na re mo menu salogoa. We walk this way. Niga na re mo menu keso. Iba.